Àbíkẹ́ ń ṣọdún ẹ bá ń kí o, Alábíkẹ́ ń ṣọdún ẹ bá ń kí. Èdùn Àjàbíkẹ́ ò lò lẹ́yìn pé o, Àbíkẹ́ ń ṣọdún ẹ bá ń kí. Ìbàdàn yá o, Ìbàdàn ni mo rè lọ́jọ́ tòní o. Torí ọmọdé kan mi fi sọjọ́ jù ẹ lónìí ni mo wá kí. Oyin kan sọ lágbèrè ńlẹ̀ òdì ìdè kó wá gborí kiri àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọdọọdún làárọ̀ rògbò, ọdọọdún lára wùsà, ọdún ònídé ká mọ̀ ṣe rọ́mọ òbí lórí àtẹ o. Oyin kan sọ láìláyé olóòwúrẹ́ oníjó nǹkan dúkú, Ọláìdé dákun mọ́ dágọ́jọ́gọ́jọ́ o. Ọdọọdún ni láǹṣọ lọ́gbọ̀nlọ́gbọ̀n o, ọdọọdún nìkan ṣe lọ́gbọ̀nlọ́gbọ̀n nílé ayé, ọdún ọmọ nídé ká mọ̀ ṣe rọ́mọ òbí lórí àtẹ o. Mo lọ́ọ̀ wá ní fọdún